láti kọ́ Yorùbá. Èdè tí kò rọrùn ni. Èdè tí ó rọrùn ni. Ìyẹn dáa. Ṣé mo lè kọ́ pẹ̀lú rẹ? Màá ṣe ìwọ̀n tí mo lè ṣe láti kọ́ ọ. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ ọdún 21. Inú mi dùn láti bá ẹ sọ̀rọ̀. Inú mi dùn láti bá ẹ pàdé. Ọ̀gbẹ́ni ìyáàfin Òmìdìran. Ìyàwó mi nìyí. Ọkọ mi nìyí.